òyìnbó ló fẹ́ máa sọ nígbà tó bá sọ vocabulary wọn ní kó túmọ̀ ẹ̀ lọ́sọ̀ vocabulary fún ní kó túmọ̀ àwọn vocabulary ńláńlá. bẹ́ẹ̀ ni ká máa wò báyìí ṣe ló kà àwọn tó gba PhD wà ń bẹ oríṣiríṣi èèyàn ojú ẹgbẹ́ èèyàn lẹ́yìn ọ̀gá èdè èèyàn ojú ẹgbẹ́ kíni ojú ẹgbẹ́ èèyàn right tó bá jẹ́ ojú ẹgbẹ́ tó jù lọ sí àwọn ẹni lè chance fún ṣùgbọ́n àwọn yìí láyé kọjá bẹ́ẹ̀ àbámọ̀dá tá ń bá lọ. àbámọ̀dá yìí náà bó ṣe wà yìí tí ẹ bá gbó ẹ lè fomi gbó tó bá di àárọ̀ ẹ ṣàdúrà sí ẹ tó bá ń tajà pé kí n tà léni kí n jèrè léni ẹ dẹ̀ mú mélòó lọ́wọ́ òní bó bá ṣe lè mú sí ló máa gbó ní àbámọ̀dá tí ó ti ń sìn bí orí bá ń fọyàn wọ́n lè bo ewé àbámọ̀dá wọ́n fi fọ orí yẹn wọ́n fi fọwé kó bá mú. a fi fọ orí yẹn ni ẹni bí kíni. bí orí bá ń fọyàn wọ́n mú ewé àbámọ̀dá wọ́n gbó sínú omi wọ́n fi àbámọ̀dá yẹn ilé tó rúgbùn yẹn wọ́n fi fọ orí yẹn pẹ̀lú omi yẹn wọ́n á la da omi yẹn sí ibi tí ẹnìkan ò lè rí tó ò lè padà rí wọ́n lọ dà sí tọ́lẹ̀tì tàbí kọ́tà bí wọ́n bá dà sí tó bá lè padà sílẹ̀ oríṣiríṣi wá sí kékeré àbúrò àbámọ̀dá yẹn ni ó wà fún àánú. ẹni ọyá. ó wà fún àánú wọ́n lọ wá ọṣẹ funfun ẹ̀gún papọ̀ má àbámọ̀dá yìí wà á máa wẹ̀ okó pọ̀ agun ọṣẹ bọ́ṣẹ bá ṣe fẹ́ pọ̀ sí adé ọṣẹ white o a máa wẹ̀ a máa rà àánú. white ọjọ́ òyìnbó àbí white funfun tiwa. ìbàjẹ́ tó òyìnbó ìbàjẹ́ tiwa kó tí a ti jẹ́ white. àbámọ̀dá yìí ó tún wà fún ọ̀wọ̀ tí ó bá fẹ́ jáde á jẹ ìyọkàn nú ẹ̀ ó tán bí tó bá lọ pátá máa fọwọ́ máa wọ ni onígbónú kankan onígbónú èmi ò sọṣẹ́ ẹyọkan èmi ò sọṣẹ́ babaláwo fún mi ṣe babaláwo wò ní ọmọ mẹ́yọ̀kan jẹ́ bẹ́ẹ̀ ni á jẹ́. ẹ bá wá ní BP ń kọ́ ó ṣiṣẹ́ fún náà ẹni bá ní BP ó ṣiṣẹ́ fún. kí bó la ṣe lò. wọ́n á gbó pẹ̀lú omi ẹ máa gbómi ẹ̀ sínú fíríjì á mú láàárọ̀ àmú lálẹ́ á rí pé BP á máa wálẹ̀. diabetes nǹkan. tẹ́ ẹ bá ní ìṣẹ́ ṣúgà náà ọkọ̀ tó wà fún náà tí ó ti ń sìn á gbó á jẹ́ kó pọ̀ gan-an á máa mú láàárọ̀ á máa mú lálẹ́. so iṣẹ́ fún nǹkan oṣù tí ò wá dédé ségesège. òun lè ṣiṣẹ́ fún bẹ́ẹ̀ máa ń wá ọmọ àbó lóyún oyún yẹn ń jábọ́ tó bá fẹ́ ẹja àrọ̀ sí fún ẹja àrọ̀ kékeré tó bá ti jẹ́ oyún yẹn ní jábọ́ mọ́. iye ewé àbámọ̀dá. ẹja àrọ̀ mélòó. ẹyọ kan ti tó èmi ò ṣe babaláwo kì í tàṣe jẹ o kò sí nǹkan tẹ́ ẹ lè fi ṣe o babaláwo ló ń lo wọn ní kòkó àṣejẹ. ẹ má bínú tí náà káwọn kì í jẹjẹ àrọ̀. tó o bá jẹjẹ àrọ̀ kó lọ wá inú ẹran ìkànnú ẹran ó fi jẹ. fún ẹni tó ń wá ọmọ báwo ló ṣe máa lò. ẹni tó ń wá ọmọ a ti sọ fún yín ẹ̀dà kó fi ṣe ẹja àrọ̀ kékeré. mélòó ewé iná ajá. oníye